Ìbàdàn rí olórí ọlọ́rọ̀ làwọn baba ńlá baba yín. Ìbàdàn ìlú òjò, ìlú àjàyí, ìlú ìbíkúnlé olódò ògbó kẹrin lójú ogun ẹ̀yìn ló wọ́n ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìyá. Ẹ̀rí àgbàlá Ògúnmọ́lá, ó ti tó kòkó ó sáré. Àgbàlá Ògúnmọ́lá òjò kó bá bẹ́ẹ̀ lòmíràn lọ. Ìbàdàn májà, bẹ́ẹ̀ bá bèrè wọn, ẹ ò lè máa wàdà wọn. Bẹ́ẹ̀ bá máa yí ní ìkẹ́ ọmọ àlè máa yí ní padà láéláé. Ìbàdàn kì í bá ní ṣọ̀rẹ́ ẹ̀ mú ni lọ sógun. Ìbàdàn ọ̀bì ẹlẹ́yẹlé ń lomi tí tẹrú tọmọ láyé pọ̀ mú. A ṣe èjìrẹ́ ń lomi àbùmùkù wẹ̀ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gángan.